speak out ẹ bá mi bí Ronke Oshodi Òkè wípé ẹ̀ṣẹ̀ wo ni Lizzy Anjorin ṣe ẹ bẹ̀ lọ́wọ́ Lọlá Fádùrì pẹ́ṣẹ̀ wo ló ṣe ẹ bèrè dá lórí bíbá rí iṣẹ́ kọ́lá máa ń pọ́nlé tá máa yìn abásọ̀rọ̀ Ronke Oshodi Òkè láì dá bíbá rí ẹ̀yìn mi bọ̀ wọ́n gbọ́dọ̀ pù. ẹ̀yin èèyàn wa Lizzy Anjorin tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú arábìnrin tí a mọ̀ sí Ronke Oshodi Òkè ó tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ̀ o ìjà ńlá lè yí lẹ́rìn àwọn méjèèjì ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká tẹ̀síwájú kí a gbọ́ nǹkan tí arábìnrin yìí fẹ́ sọ fún wa nípa Ronke Oshodi Òkè. Lọ́lá, you are a liar. Mi ò ní kàn dá owó sí méjì. Lọ́lá, èmi ni mo sọ fún ẹ pé kó o pe Ronke Oshodi Òkè. No, ìwọ bọ́ jẹ́ kó o bọ́ síbi. Ronke, Lọ́lá, má fi nù mí mo mọ̀ jẹ. Lọ́lá, má fi nù mí mo mọ̀ jẹ. Ohun tí mo sọ kọ́ ló sọ. Jẹ́ kí n sọ fún ẹ bí mo ṣe sọ ilẹ̀kùn yẹn ò tì. Ìwọ súnmọ́ bí. Má parọ́. Lọ́lá, èmi ni mo sọ fún ẹ pé Ronke Oshodi Òkè wà lọ́dọ̀ bọ̀dá Ṣọlá Ọláníyàn pò wá bímọ. Mo ní kí ló dé tó o ṣe lo Ronke Oshodi Òkè. Lọlá Fádùrì, ó ní o ò fẹ́ drama àwọn onítíátà. Mo wá ní no, eléyìí ò kì í ṣọ̀rọ̀ drama. Mo ní she's here doing nothing. Ó ní but ó ń tọmọ lọ́wọ́. Lọ́lá, tí n bá parọ́ ìtàgé á dá láàrin èmi àti ẹ. Àdàbí tí ò bá kí ń ṣe èmi ni mo introduce Ronke Oshodi Òkè fún ẹ. Lọ́lá, àdàbí tó bá máa dá mi lóhùn pẹ̀lú bí mo ṣe ń sọ yìí. Lọ́lá, àdàbí jà ó jèpè. Lọ́lá, mo wá romance ẹ títí ó ní o ní enough capital fún iṣẹ́ yẹn. Mo wá ní Lọ́lá, owó tó yẹ kó o san fún mi mo ní fowó kun kó o fi ra ticket fún Ronke Oshodi Òkè. Lọ́lá, ó dẹ̀ sọ ní Lizzy kí ló sọ. Mo ní Lọ́lá, owó tó yẹ kó o fún mi fowó kun kó o fi ra ticket fún Ronke Oshodi Òkè. Mo ní at least tí ó bá rí bí jáde lọ àrè àtúnyá gágá ó ní bébí ọwọ́ ẹ̀ ń kọ́. Mo ní don't worry, we are together, I will take care of the baby. Lọlá Fádùrì, jáde kó o ṣe àdàbí pé ọ̀rọ̀ tí Lizzy sọ yẹn o àdàbí tí Lizzy bá sọ bẹ́ẹ̀. Lọlá Fádùrì, ó ti pẹ́ tẹ́ ti jọ ń ṣe eléyìí ló máa fi ṣàṣemọ̀. Lọlá Fádùrì, sórí ọ̀rọ̀ ta ọmọ kan tí mo ètì láyé mi mo ètì irọ́. Mo ètì irọ́. Lọlá Fádùrì, mo ètì irọ́. Ọ̀rọ̀ àṣìṣì Jàdú Adé tó wá kó mi ní gold. Mo fẹ́ káwọn náà jáde. Lọ́lá wò mí dáadé ègún ni mí. Mo ètì irọ́. Mo ètì kéèyàn ṣe oore kẹ́ fi bí san oore. Lọlá Fádùrì, àti Ìyábọ̀ Òjó àtàwọn tó ń gbèjẹ àtàwọn tí Ìyábọ̀ Òjó ń gbèjà àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ni wọ́n gbé wá, tó bá jẹ́ pé irọ́ ni wọ́n gbé wá, wọ́n máa ráre kú tọmọtọmọ wọn ni. Lọlá Fádùrì, repeat ẹ bí mo ṣe sọ yìí, má convert ẹ sí nǹkan tó sọ yìí, má convert ẹ, ó ti change ẹ. Nígbà tá dé di Amẹ́ríkà, Lọlá Fádùrì, nígbà tá di Amẹ́ríkà, mo lọ change aṣọ. Ronke Oshodi Òkè wá pìyẹ́ sẹ́yìn, ó bà mí jẹ́ fún ẹ. Ó wá sọ nígbà tó padà dé, ó ní àǹtí Ronke nǹkan tẹ́ sọ lẹ́yìn Lizzy ó ní ẹ sọ lójú ẹ. Aago mélòó la wà yìí? This is 5:07. Lọlá Fádùrì, lọ́lá àwọn tó máa tilẹ̀kùn ọjọ́ ẹ̀ ní tá ní ríru ọjọ́ ẹ̀ ní ìmọ̀ tó bá jẹ́ pé òtítọ́ ni mò ń sọ. Lọlá Fádùrì, wàá jẹ́ ìyà nǹkan tó ṣe. Wàá jẹ́ àwọn ọmọ ẹ̀ á jẹ́ ń bẹ̀ àdàbí tó bá jẹ́ pé mo parọ́ mọ́ ẹ. Ronke Oshodi Òkè á jẹ ìyà yẹn, àwọn ọmọ ẹ̀ á jẹ́
àdàbí tí n bá parọ́ ló kù. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Alice Òjó á jẹ́ àwọn ọmọ á jẹ́ àwọn ọmọ aráre kú àdàbí tí n bá parọ́ ló kù. Ọjọ́ pé àṣìírè gbàgbé Lọlá Fádúrì jẹ́ kí n máa gbọ́ sí ẹ lọ. Èmi Àkànkẹ́ màá dídí gbé nǹkan wá ṣàdàbí fún ẹni because I need to save a soul. Ó ti pẹ́ tẹ́ ti máa ń gang up báyé àwọn èèyàn jẹ́. Ó ti pẹ́ tẹ́ ti máa ń parọ́ mọ́ àwọn èèyàn. Ó ti pẹ́ tẹ́ ti máa ń sọ oore di ibi. Ó ti pẹ́ tẹ́ ti máa ń ṣèkà fáwọn èèyàn. Èmi ilẹ̀ máa fi ṣàṣemọ̀. Lọlá Fádúrì wojú mi dáadáa. Tó bá jẹ́ pé òtítọ́ ló ń sọ Lọlá Fádúrì ó free. Àwọn ọmọ ẹ̀ free. Àmọ́ tó bá jẹ́ pé irọ́ ló pa Lọlá Fádúrì wàá máa fi ibi gba oore ní títí tó máa fi jáde láyé tọmọtọmọ ẹ̀.